làákàwọn onídìrí àròkọ bọ́dúndé ń ta àwọn àgbẹ̀. Ẹ kú onílé ẹ kú kalẹ̀ níbikíbi tẹ́ ẹ ti ń gbóhùn ẹnu mi. Àjọkẹ́ Akéwì lèmi ń jẹ́, èmi lápèdè àràmọ́mọ́ pé tàná. Mo dé lóde tòní lórí ètò yín ètò wa Àjọkẹ́ oníbàǹtẹ́ ọ̀rọ̀, níbi tá a ti tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ kalẹ̀ pẹ̀lú bàǹtẹ́ ọ̀rọ̀ mi tá a fi gbé àṣà Yorùbá lárugẹ. Lónìí mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn àṣìpa òwe, tàbí kí n pè wọ́n ní àwọn ọ̀rọ̀ tá a ṣì túmọ̀ nínú èdè Yorùbá. Àkọ́kọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ni èkùrọ́ lálábàkú ẹ̀wà. Èkùrọ́ lálábàkú ẹ̀wà jẹ́ ọ̀rọ̀ tó gbajúmọ̀ púpọ̀, pàápàá láàrin àwọn olólùfẹ́ méjì tó bá ń tamigi ìfẹ́ síra wọn. Ẹ mọ̀ gbọ́ tí wọ́n mọ̀ wí báyìí pé èkùrọ́ lálábàkú ẹ̀wà mi rẹ̀. Mo fẹ́ ká mọ̀ pé àṣìpa òwe ni, torí wípé bí ọ̀rọ̀ náà ṣe lọ rèé láyé àwọn bàbá wa. Òkùrọ́ lálábàkú ẹ̀wà ní àwọn apá àbìkan nílẹ̀ Yorùbá. Òkùrọ́ ló mọ̀ pé ẹni tí bá ń parọ́ àbí ẹni tí kìí sọ òtítọ́ ọ̀rọ̀. Tí ọmọkùnrin bá lọ bá wẹ́lẹ́wò obìnrin adúmáradán tó ń sọ fún un wípé èmi lálábàkú ẹ̀wà rẹ̀, ó yẹ kọ́mọdébìnrin náà mọ̀ wípé òkùrọ́ ni, torí kò sẹ́ni tó lè torí ẹ̀wà kú. Wọ́n kàn ṣẹnu dídùn nítorí nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ni. Àmọ́ tá bá wípé èkùrọ́ lálábàkú ẹ̀wà, òun náà sì tọ̀nà, torí pé lára èkùrọ́ la ti rí àdí la sì fi para, tára wá fi jọ̀lọ̀, tára wá fi rẹwà. Pàápàá jùlọ bí àwa adúmáadán báyìí, a sì lè pé èkùrọ́ lálábàkú ẹ̀wà, ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ pé èyí tó tọ̀nà jù ni òkùrọ́ lálábàkú ẹ̀wà. Ẹ̀kejì tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ni arẹ̀lárẹ̀ ṣòkòtò ọlọ́pàá. Arẹ̀lárẹ̀ ṣòkòtò ọlọ́pàá jí ọ̀rọ̀ tó tiẹ̀ gbajúmọ̀ láàrin àwa ọmọdé ìsìn yìí gan. Ó jí ọ̀rọ̀ tá a máa ń lò dáadáa tí a bá ń sọ àwọn ọ̀rọ̀ wa. Mo fẹ́ ká mọ̀ pé arẹ̀lárẹ̀ ṣòkòtò onípá ni, kìí ṣe arẹ̀lárẹ̀ ṣòkòtò ọlọ́pàá. Gbogbo alámẹ́ni tí onípá jẹ́, ṣòkòtò rẹ̀ gún ò lè gba ìpá rẹ̀ mọ́. Wọn bá wá rákìsẹ̀ ẹlẹ́gbin àbí kán rásọ̀ kan lórí ìkọ́, wọn alẹ́ mọ́ ni, torí ìpá náà bí bá ṣe jọjọ́ bá ṣe ń gorí ọjọ́ nípá náà ń tóbi sí i. Náà fi mọ̀ ń pé arẹ̀lárẹ̀ ṣòkòtò onípá, tàbí kọ́ ní arẹ̀lárẹ̀ ṣòkòtò àsùpá. Tá bá wá ní arẹ̀lárẹ̀ ṣòkòtò ọlọ́pàá náà, ó sì lọ náà, torí àwọn ọlọ́pàá wa bó ṣe fi gan lókè náà fi gan sálẹ̀. Èmi kan mo wí bẹ́ẹ̀. Ẹ dákun ẹ jẹ́ mo fèyí ṣe lọ, ẹ mọ̀ mí, ẹ gbóhùn ẹnu mi. Èmi Lábílákẹ́ Àjọkẹ́, Ẹ̀gbá Alákẹ́ ni mí, báyìí sì bá wà nílé erin jogún ọlá. Ó dijọ́ mi, ọjọ́ rẹ̀.